mo ki gbogbo eyin te n gbo mi nibikibi ti e ba wa ijele yoruba ni wo wa to tin gbo mi ni mo ki yin ije oke okun leyin wa te tin gbo mi kiki mi dodo yin na e to ba jale on leyin wa nbi te wa e mo ki yin o e ka le to ba je pe osan leyin wa nilu ti e tin gbo mi e ka san to ba si je pe ile naija tiwantiwa o na le wa mo ki yin ko ba je africa country mi le wa ti ki se ilu oyinbo gbogbo yin patapata on ni mo ki eku ife omo eniyan se eku ife asa yoruba to mu wa teti si olalekan salami alaafin se baye lori awon ikanni wa mo ki yin fun anfani en ti o mo en to soro tele Dr. Lekan Salami on ni oruko temi alaafin ise baye emi ni olohun fi se president fun egbe association of africa tradition and culture AATC in temi man se lori social media o na ni pe mo man so fun awon omo yoruba wi pe e ma je ka ma jaja esin kaluku ti mu esin to nse in to wa se pataki ni asa ibile yoruba bawo ni o se ni parun awon ojogbon won so pe iran ti o ba ti gbagbe asa iran na ma n parun ni iran yoruba o ni parun pelu ase elodumare ti iran yoruba o ba wa parun igbesi aye enikankan wa ba se jomo yoruba ko ni parun eje ka ma gbe awon nkan ti awon baba nla wa ton lo laye atijo eje ka ma gbe yewo in temi tori e wa lori social media o na ni in to ta tori eda egbe AATC sile o na re ipe ki asa awon baba nla wa ko ma parun ki se egbe babalawo be si ni ki se egbe onisegun egbe gbogbo omo yoruba pata ni egbe ti mo daruko olorun gba owo Dr. Lekan Salami gbe egbe na kale ipolowo egbe na lo je ka ma se awon videos yi iyen lo fi je pe inte ba gbo lenu akuwarapa atode orun lo ti wa opolopo eyan lo ma n se video lori social media idi ti kaluku fi n se o yato sira won awon kan wa to se pe ainise lo je kan ma se won fe sora won di babalawo ojiji sori social media awon kan si wa jibiti ton fe lu na se n se awon video na eyin na ti ma gbo lenu won bo se ma soro e ti mo pe enu eleyi to n dun oni jibiti iru won na ma so fun yin pe mo fe fun yin logun afeeri bo se bo easy na niyan aye pe ogun afeeri na lo rorun be ko ni je gbogbo eyan lo ma disappear inti Dr. Lekan Salami to se nse awon video yi o na ni lati polowo egbe association of africa tradition and culture inti mo wa fe so le loni o na ni ogun kan ti won ma nse laye atijo nigbati oda owo to ba dayan ogun asiri bipo ni ogun na ba pa fe se ewe kan wa ti yoruba ma n pe ni ewe papa asan awon mi a pe ni ewe isemo lapa semo lese ewe yi a wa to jo e a wa lo pelu atajo si die ta ba ti lo tan e je ka mu eyin ibile meta e je ka fo sinu cup kan ka popo ka fi iyo sibe die si a wa gbe pot a gbe sori na a wa ju ori a ju sibe ori on la ma je ki o di ororo on la ma fi din eyin a wa da ewe ati atajo si ta lo yi a wa da sinu e a wa popo a fi din eyin eyin na to ba tin jina a ma ro po a wa so si ori aso osu kakan a wa se adura ni ilana esin wa adura asiri bipo la ma se a wa ko je pelu ase olohun owo ni da lowo iyan to ba se won ma nse be laye atijo o si ma nsise biyan se laye si na yo sise pelu ase olohun oba to da ewe oba to degbo opolopo ni oro Lekan Salami ma nya lenu won wo pe a ti e wa mo esin to nse gangan emi ki soro esin nitori pe awon loyinbo won gba pe religion is personal kaluku lo ma mo esin to ba nse ki se oruko abi n teyan post sori social media no ma fi n judge esin e
nitori pe opopolopo awon videos ni ma ri to je pe oro Muslim ati Christian won ti so di PDP ati APC bayi ibi ti won ba tin takora won orisirisi iro lo mama jade nbe igba to si je pe awon ton gba awon videos yen na emi ija esin o wa leme ti won na in to ba wa ti gbo lenu awon content creator atawon ton jaje esin o na wa gbese mi a ma fi tako esin keji more nikan lana to so pe ala ni wahala pe ala o yato si olorun awon to ku ala nkan ti o da ni mo bi pe o da ala o da looto o da mo ti gbo esin wo ni won se oni kristeni mo wa bi pe se ala ni problem ni abi awa tan se esin oni ala gangan ni problem pe ki soro ko olorun mo wa bi pe se o mo pe esin kristeni o ti de ilu arab ko to di pe won bi anabi o ba wole o tumo si pe on gangan ko mo kankan nipa esin esin kristeni apostle paul o mu lo si ile arab won si gba eyi lo fa to je pe ani awon christian to je omo arab sugbon opopolopo wa ta joko si nigeria a mo kankan nipa esin sugba mama ro pe a mo awon ti won mo won ma ko awa olodo egbe won inu awa na ma wa dun nitori pe won ta ko esin ta wa gan o ni fe tele e ma jama ton ra wa arab christian o wa ala na si lo wa ninu bible won igba ton fa ala si e se wa ta ko pe arab bible nkan buruku ni ija lo de lorin dowe oruko olorun na ni ala bi kaluku se npe lede kaluku o yato ala na ni olodumare olodumare o na ni abasi tawon kala ba npe oruko to ba wuyan lo le pe olorun ko sa ti ma je oruko to tabuku olorun ki se oruko te pe ohun gangan ni koko bi ko se pe inteyin na teyin se lori oruko te npe en ti mo so yi o ni Boko Haram ala lo fa nkan kan mo a bi pe o da se Boko Haram so wa lawon developed country o ni ko si nbe e se bon pe ala nbe creator la o fa nbe se ti pe ija esin lo wa lokan opopolopo wa en to wa ni ija esin na ni le Yoruba bayi 99% ni abi ka so pe 99.9% koda en ti ja esin o ba si lokan egan awon eyan ma re ni e bi opo nu pe o ye ko lesson kan to n ja fun in to daju fun omo Yoruba esin ti wa lo ye ka ma se sugbon gba ti ati gba awon esin oyibo yi ati gba na ka to takora wa ju be lo iyan o mu anfani kankan ba wa in to daju ni pe asa ibile Yoruba e je ka ma gbega emi o soro esin bi ko se oro asa adara fun wa iran Yoruba o ni parun asa Yoruba o ni baje.